ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o àwọn lọ́gà ńlá díẹ̀ funfun lágbá díẹ̀ orí ni wọ́n ò lè dì í ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà ńlá lára tára dá o ìgbà aṣọ ní dálágẹmọ Wazobia Plus on MITV olóòtú ètò lọ́mọ Bọ́lá lèmi àdùfẹ́ dábìrì pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé Haúsá àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Ẹ káàárọ̀ gbogbo olólùfẹ́ Wazobia Plus nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun bíi tí ẹ ti ń gbọ́ wa tẹ̀dẹ̀ tí ń wò wá a dúpẹ́ fún Ọlọ́run ọba fún ìṣọ́ ẹ̀ fún ààbò àti àánú ẹ̀ tó fi ń ṣọ́ gbogbo wàtàwàtà wà ní agodo àtẹ̀yìn olólùfẹ́ Wazobia káàkiri gbogbo bíi tí atawọ́dé ta bọ̀dé a dúpẹ́ fún Ọlọ́run ọba a fi ọpẹ́ fún a fi ìyìn fún a fi gbogbo ògo fún mo tara bẹ́ẹ̀ mo kí gbogbo olólùfẹ́ Wazobia Plus nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun bíi tẹ́ ti ń gbọ́ wa tẹ̀dẹ̀ tí ń wò wá ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dí iná ò ní tán wò yín wọn ò ní rùkú wọlé ẹnìkọ̀ọ̀kan wa wọn ò ní rùkú jáde nílé ẹnìkọ̀ọ̀kan wa apamọ́wọ́ owó àtàjèrè ọjà fún àtàwátà ní agodo àtẹ̀yìn olólùfẹ́ Wazobia Plus tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín ọmọ Bọ́láńlé Dábìrì atọ́kùn ètò Wazobia Plus mo kí wa pé àkú ojúmọ́ ẹ sì mọ̀ pé ẹ lè rí wa wò lórí DSTV channel 255 ẹ lè rí wa wò bákan náà lórí UHF 43 tẹ́ bá lọ sórí social media ìyẹn Facebook tẹ́ bá ti ṣe MITVNG agbẹ̀yìn lọ sí Facebook page wa tẹ́ bá ti like gbogbo gbàtàkọ̀tún ètò bá ti ń gorí afẹ́fẹ́ nílé iṣẹ́ Muri International Television lẹ́ máa gba notification tẹ́ máa fìfẹ́ bá wa rin ìrìn àjò náà Wazobia Plus yìí tẹ́ bá ti lọ sórí YouTube ẹ ṣe àti tẹ Wazobia Plus on MITV agbẹ̀yìn lọ sí YouTube channel wa gbogbo ètò tó ti kọjá sẹ́yìn èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀ ló ń gorí channel yẹn ní ojoojúmọ́ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò Wazobia Plus Okuku Echukwu Isibo none. Thank you. How are you there? Quickly. Greet everybody at home. Diba ye kele mono keko no de ono de pofuma asim no tutuoma. Aya be kwala taa n'elu Wazobia Plus o kwa MITV ka yin no. Ihe anyị ga-ekwukwa taa dị mkpa m ga-ayị ụnụ n'biko nọrọ n'ala agakọle bọbụla afa mbụ Okuku Echukwu Isibo Ọ ga-adị mma ọ ga-adị mma oge ọbụla ka ọ ga-adịkwa mma ọ ga na-adịrị anyị mma ọ ga-adịrị gị mma. It don't pass my boundary. Ọ ga-adị mma all I know is all will be well. Not be so. Ẹ̀yin èèyàn wa lé a ní àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan nílé agodo pẹ̀lú wa lẹ́nìí ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìṣẹ́jú kan tá a bá padà dé àlejò àkọ́kọ́ wọn bá wa pé lórí ètò ẹ máa bá wa kálọ. Haúsá àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Haúsá àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti Muri International Television àlejò wa àkọ́kọ́ wọ́n ti wá níjẹta àmọ́ wọ́n pẹ́ kán tó dé àwa tún fi wọ́n sí nítorí tí wọ́n fẹ́ sọ bó ti wù kó gùn tó àbí kó kúrú tó ó ṣe pàtàkì fún gbogbo òbí láti láti sílẹ̀ kí a gbọ́ àlejò wa ọ̀gbẹ́ni Akin Benjamin ẹ káàbọ̀ sórí ètò Wazobia Plus adúpẹ́ tí ẹ tètè dé sí ilé agodo lẹ́nìí láì dé ìnà pẹ́nu ta ni Akin Benjamin. Akin Benjamin jẹ́ olùkọ́ àti olùgbaninímọ̀ràn lórí ètò ẹ̀kọ́ àti bá a ṣe ń tọ́ ọmọ àti ń ṣe léyìí ó ti súnmọ́ 20 ọdún àti ṣe olórí ilé ẹ̀kọ́ káàkiri àti ṣe oríṣiríṣi bá a ṣe ń kọ́ àwọn ọmọdé là ń kọ́ àwọn olùkọ́ àti ń kọ́ àwọn òbí lórí báwo la ṣe lè tọ́ àwọn ọmọ wa sọ́nà ilé ìwé ni o àti nínú ilé wọ́n lè ya rere ká lè kó lè fún wa ní ìsinmi àbádàgbà. àbádàgbà ẹ ṣeun
ẹ ṣé mo dúpẹ́. Àkòrí ọ̀rọ̀ tẹ́ ẹ ní ká sọ ni wípé ṣé ká fẹ́ gbaná ọmọ ni àbí ká fẹ́ nu bọ́mọ wí. Ẹ jù ẹ bá wa nà. Well, ó ti pẹ́ tí a ti wà lẹ́nu à ń lu ọmọ lálùbọ́lẹ̀. Ọ̀nà tá a mọ̀ láti tọ́ àwọn ọmọ wa bóyá nílé ìwé ni o bóyá nínú ilé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ká lu ọmọ bolẹ̀ ká fún wọn ní àwọn iṣẹ́ ìfìyàjẹni ní ọ̀pọ̀lọpọ̀ òbí àti olùkọ́ fi ń ṣe iṣẹ́ yẹn. A máa rí ibi tó bá wa dé. Àwọn èèyàn tẹ̀lé tábàtì rẹ̀ sọ pé wọ́n ní àwọn fẹ́ ká bá àwọn ọmọ wa jẹ́ ni nǹkan tá à ń sọkọ́ yẹn. Ọ̀nà wà tó dẹ̀ pọ̀ láti lè tọ́ ọmọ láì ṣe pé a sọ wọ́n di àṣẹ wọn bí ẹrú àdẹ̀sọ wọn di nǹkan tí ò yẹ kán dá. Nítorí tá a ti ń lo ẹgbà tá a ti ń lo àwọn ọmọ ṣe ń lo ìgbó ló bá lu ìdè báyìí. Kò bá débi kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ ẹ rí tán jáde tán bàlú jẹ́ láìpẹ́ ìtàn dá gbogbo rorú 1 million boys and all that. Ọ̀pọ̀lọpọ̀ wọn torí ipa àti ìfìyàjẹni púpọ̀ tó ń lọ nínú ilé àti nílé ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ fi sá lọ. Ṣé ìfìyàjẹni púpọ̀ tẹ́ ń sọ yìí? Yes. Bí ká máa fi ẹgba lu ọmọ, ká máa gbọ́ ọmọ lábàrá, ká máa gbá lójú. Ẹ máa wa mọ́tò, ẹ máa gbẹ ohun, ẹ máa kúnlẹ̀ nù. Àwọn iléèwé kan wá ní drop everything ní àwọn boarding school kan. Mo ṣe láwọn ìwà drop everything on you, drop. Ó ṣẹ̀ nìyẹn o. Kí ló jẹ́ drop? Drop down means gbogbo tó wọ̀. Kó o dúró bọ́lọ̀ ń ṣe dá ẹ. Níbo ni irú ìyẹn ṣe fẹ́ kọ́ ọmọ ẹ̀ ń sọ ọmọ yẹn di ẹranko. Dúró bọ́lọ̀ ń ṣe dá ẹ sáàrin gbogbo irú ìbániwíwo nìyẹn. Kò dáa rárá. Bàbá mi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá ló fi ń na ọmọ. Níta ń pè ní kòbókò tẹ́ ń ṣe gbogbo ewúrẹ́ ni wọ́n ń fi irú ìyẹn bá wẹ̀. Àwọn ìṣọmọ yẹn ṣe rí ẹ̀tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi. Kó sọ pé kó o lù ú lálùbọ́lẹ̀, kó sọ pé kó o fìyà jẹ o. Ọmọ máa dọ̀tá ẹ̀ kò dẹ̀ ní gba ìmọ̀ràn mọ́. Tó bá tún wá dọ̀tá ẹ̀ yẹn kò ní tètè fi hàn, a máa store ẹ̀ sí, ó máa ní psychological effect. Ẹ jọ̀ọ́ jẹ́ n béèrè béèrè yìí o, you will ask your question. Kí ni ìyàtọ̀ láàárín ìtọ́nisọ́nà àti ìbáwí? Ẹ ṣé púpọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tá àwọn èèyàn wá ń pè ní ìtọ́nisọ́nà discipline, ìbáwí ni which is punishment. Punishment ó ń fìyà jẹ ọmọ tó ń wá bó ṣe máa yanjú ìṣòro tó ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ọmọ yìí tó ń ṣe ní àṣìṣe wọ́n fẹ́ yanjú ìṣòro tó wà níwájú wọn. Wọn ò mọ bó ṣe máa ṣe, tó máa ṣàṣìṣe yẹn tán ìyàlá tó fi ń jẹ wọ́n. Ìtọ́nisọ́nà which is discipline ó ní pé kó o kọ́ ọmọ rẹ bó ṣe máa ṣe tí ò ṣe ní ṣe àṣìṣe yẹn in the first place, àti pé tó bá ti wá ṣàṣìṣe yẹn báyìí ló ṣe máa ṣe ń jọ míì tó ṣe ní ṣerú àṣìṣe yẹn mọ́. Nǹkan tó ń jẹ́ discipline yẹn ká kọ́ ọmọ ní ọ̀nà tó yẹ kó gbà kó lè bá fún wa ní ìsinmi. Ǹbọ̀ torí pé ó rọrùn láti sáré mú ẹgba, ó rọrùn láti sáré sọ pé kúnlẹ̀ síbẹ̀ yẹ kó àwọn ọ̀nà míì tó yẹ ká lè lò tá a fi ní sọ ọmọ nù lórí pa fẹ́ bá wọn wí tá a ní sọ ọmọ nù àmúlò toró máa gba àsìkò ó dẹ̀ máa bá ká ronú. Ṣọ́rọ̀ mi yé yín sìn ọ̀rọ̀ pọ̀ lórí àwọn nǹkan wọ̀nyí, àmọ́ àti dá ọmọ àyìn kò ń ṣe kó máa dọ̀tá òbí nìkan, ó máa dọ̀tá ìlú. Àìmọye ọmọ tẹ́ rí tọ́jọ́ ọmọ ìṣọ̀tá tán wà ń gbòòrò ń sìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tá a dà àgbàmọ́ ni mo fún ní àpèjú oríṣiríṣi báyìí. Ìlú ẹ pé ọ̀nà ìbáwí tó burú tó bàbá mi ti ọmọ mi ti kú nílé ìwé kan nílùú tó súnmọ́ wa nílùú Èkó láìpẹ́ yìí ní last year. Tíṣà kan lu ọmọ ó dẹ̀ kú mọ́ lọ́wọ́ náà. Ó lu ọmọ yẹn dẹ̀ kú. Àdèmọ̀ bóyá wọ́n ti gbé àjọba tẹ̀tẹ̀ rí mú sí, ó sá lọ ni ó máa sá lọ ni. Tíṣà yẹn olùkọ́ yẹn sá lọ. Ó sá lọ báyìí. Àmọ́ you see ṣé báyìí la ṣe fẹ́ máa nìṣó. So n tẹ́ ń sọ nísìnyí ni wípé ìyàtọ̀ tó pọ̀ ló wà láàárín ìfìyàjẹni nípa ìbáwí àti ìtọ́nisọ́nà. Ó yàtọ̀ gidigidi tó pọ̀. Ìtọ́nisọ́nà ó ní ká kọ́ ọmọ kó má bàa ṣe àṣìṣe, ká kọ́ ọmọ tó bá ti ṣàṣìṣe yẹn ká kọ́ ní pé báyìí náà ṣe ń ṣe. Kò yẹ kó ṣe báyìí. Are you saying now that it's totally wrong to cane a child? Oh yes, I'm standing with my 2 feet on ground, Okay. and I'm saying that we don't need it. We don't need it. Let me tell you, because people will say a lot of things. I was raised that way. We cannot blame our fathers and our mothers because they didn't know any better. People will say, you want us to spoil children. This is how we were raised. How you were raised?
you could have been better. He said, that's why I'm the way I'm. You could have been better than the way you are. But there is a verse that said, spare the rod And spoil the child. In the first place, I would like to make a correction. Okay. That is never in the Bible. It's actually a line of a poem. What is in the Bible is that foolishness is bound in the heart of a child. The rod of correction will drive it out. Okay? Now, but it's even in the Bible. The rod is not always the cane. The Bible talks about the rod of the mouth. You can correct children with the mouth. In the whole of the Old Testament, where there were instructions about how to train children, the cane was not involved. And when they mention the cane, I keep telling people, from Genesis to Revelation, show me a single place where it was used on a child. If you can show me a place from Genesis to Revelation where it was used on a child, then I will drop what I'm saying here. So in essence, even the biblically, there is nowhere in the Bible that says you should take a cane. It was not used. It was not used on any child. Jesus said, "Let the children come unto me." Jesus used the cane, but on adults in the temple. Again. Àkóbá wo wá ni ìbáwí tó jẹ́ ìfìyàjẹni? Àkóbá wo ló mú bá àwọn ògo wẹrẹ wa? Ẹ ṣé. Torí tẹ́ bá ní à ń fi ìyà jẹ èèyàn, a ní kó kúnlẹ̀, wọ́n ní kó máa rákòrò nínú ìdọ̀tí. Ẹmọ mi ní body now sàn lè ní wọ́n ṣe ojú ẹ̀ sóòrùn torí kéèsì yẹn náà rí. Àkóbá wo ni ìbáwí tó jẹ́ ìfìyàjẹni burúkú wọ̀nyí ló ń kó bá àwọn ògo wẹrẹ wa? Ṣé rí ọ̀nà tó pọ̀ làkóbá wà lórí ìfìyàjẹni o. A sọ̀rọ̀ pé ọmọ ti kú. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ bàbá tó lu ọmọ tó mọ́ fọ́ lójú nígbà tó wà kéré, ọmọbìnrin very fine girl tomorrow dọ́là mẹ́wàá ọmọ yẹn ojú kan ló gbé káàkiri o. Wow. Now lẹ́yìn kásì má sọ bò yẹn ọmọ tẹ máa kó láyà jẹ tẹ ẹ ti kó láyà jẹ báwo ló ṣe fẹ́ lè dúró sọ̀rọ̀ sókè. Ìyẹn ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọ ohun tó ń ṣèlú yìí kọ́ lọ ṣàánú wa. Democracy kò lè fún wa ní tá a fẹ́ tá a bá lè sọ̀rọ̀ sókè o. But you see, àti inú ilé láti paná ara wa àtàwọn ọmọ wa o. Ọmọ tẹ ti kó láàjẹ tó kó láti kó tẹ àwọn ọmọ wa ń lọ sílùú òyìnbó láti lọ kàwé wọ́n á fẹ́ ṣe dábì wọn máa wọlé báyìí wọ́n lè wo àwọn tó ń bá wọn sọ̀rọ̀ lójú. Because the confidence torí wọn a ti gba ìgboyà kúrò lọ́wọ́ wọn a ti gba ìgboyà kúrò lọ́wọ́ wọn ọmọ ò gbọ́dọ̀ ṣàṣìṣe ibi sí ọmọ ò tiẹ̀ ní tiraka láti tiẹ̀ gbìyànjú àti ṣe nǹkan mọ́. So in essence what he's saying is that their self-esteem over time has been stripped, eroded from them, because psychologically a child that is always subjected to hardship, beating, severe punishment would have set zero his mind that what else? They are going to beat me and all that. I'm a victim of it anyway. But I discovered that this caning thing usually don't happen when you're with your parents. Yes. No, some parents. The chances is very little. No, the chances is not little. Not as high as you can only speak from your own experience, because experiences differs. You understand? Some parents are worse than guardians. Masquerades. They are masquerades because when they have personal issues, they take it out on the child. The same thing. It could be a father that is actually angry at the mother, and then he sees the child and said, most times really, it's transfer of aggression. People have issues. You see, as parents and as teachers, if you have your own issues, that you see a child does just a little thing and you explode on that child. I have one more question to ask you. Àwọn ọ̀nà wo ló tọ́ ohun tó dẹ̀ péye láti tọ́ àwọn ọmọ wa sọ́nà lóde òní tá a wà yìí, considering the fact wípé wọ́n tọ́ wa nígbà kan nígbà tí wọ́n ń tọ́ àwa. Èmi lè fira mi ṣe example. Tá bá lọ sí school tó bá di third term tá bá lọ gba result card mọ̀ pé promotional period nìyẹn tó bá ti gba report card yẹn dé báyìí tó ti jẹ́ pé o gbé first second third
àbí ká sọ pé títí dé 10th position tó bá ti ń lọ sí 20 something 15 ẹ̀wọ̀ ẹ̀ tó bá ti gbé 1st to 3rd tí wàá ní mò ń sọ yẹn ìwọ máa jẹ biscuit wàá mu coke èèyàn tó bá ti fail wọ́n á ti mú dógóyàrò sílẹ̀ wọ́n á mú fẹ́ǹsìk àbí APC elérin sílẹ̀ wọ́n á mú ẹgbàá sí àlùpàní o now ọ̀nà wo ló wá tọ́ that was ayé àtijọ́ lóde òní ọ̀nà wo ló péye láti tọ́ àwọn ọmọ wa sọ́nà tí ó jẹ́ pé tó bá di ọjọ́ iwájú wọ́n á wúlò fúnra wọn wọ́n á wúlò fún gbogbo aráàlú àti gbogbo àyíká wọn. ṣẹ́rí lákọ̀ọ́kọ́ kí gbogbo òbí kọ́kọ́ wá bọ́n ṣe máa di ọ̀rẹ́ àwọn ọmọ wọn. very important good. kí gbogbo òbí ìlànà òbí mi sọ pé òbí ni mímí ò ṣọ̀rẹ́. Okay, how do you know your child? No, if you are not a friend of your child, you won't know that child. Children That's are what so he's saying. smart. Children can be so smart, and they can adapt quickly. And those of you who are using all these harsh punishments, you are raising strangers because children will just give you. to be alienated from what you you. want. ọmọ wọn fún ẹ ní nǹkan tó fẹ́ lójú ẹ. bọ̀ kò kì í ṣe táwọn fẹ́ nìyẹn. tó o bá ti sí bẹ́ẹ̀ mọ́ tó o dẹ̀ tí o dẹ̀ sẹ́ gbà ẹ́ ń bẹ̀ nǹkan tó wù wọ́n ni wọ́n máa ṣe. ìbéèrè yẹn ni mo fẹ́ kẹ́ bá mi dáhùn pé. àwa béèrè àwa sọ pé number one ni wípé di kọ́kọ́ lọ wá bó ṣe máa di ọ̀rẹ́ ọmọ ẹ̀. ó ṣòro fún aláwọ̀ dúdú èèyàn láti sọ pé mo ti ṣe ọmọ yìí dáríjì mi ìwọ ọmọ mi. because of ego. ọ̀pọ̀lọpọ̀ ìgbà ti ṣe àwọn ọmọ wọn dẹ̀ ti kó nǹkan pọ̀ ọdún wọn tán lè bá yín sọ. bí o tiẹ̀ ṣọmọ èèyàn lè ṣe òṣìṣẹ́ o lè ṣẹni tó junior sí ẹ o dẹ̀ lè ṣẹni tó senior sí ẹ. sorry iṣẹ́ ìfọmọ tàbí ó ṣòro pọ̀pọ̀lọpọ̀ òbí nílẹ̀ aláwọ̀ dúdú mo sorry o mo ṣe lórí ilé. so kọ́kọ́ lẹ́gbẹ̀ẹ́ sọ báwo la ṣe máa mọ̀ wọn kọ́kọ́ di ọ̀rẹ́ ẹ̀ tó bá di ọ̀rẹ́ ẹ̀ tán ó lè gba ìtọ́ni ẹ lọ́nà tó rọrùn. ṣe rí ìtọ́ni tipátipá pẹ̀lú ìbáwí ó máa fún ẹ ní bó ṣe fẹ́ tó bá ti wà ń bẹ̀ tó bá ti sí ń bẹ̀ mọ́ ní tó máa dà ló máa dà. tó bá fẹ́ tọ́ ọmọ ẹ kó lè fún ẹ ní ìsinmi tọ́ nípa ọ̀nà tí kò mú ìfìyàjẹni dání tọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gẹ́gẹ́ bí ọmọ báwo ó kì í sìn ẹ máa ń sọ fáwọn èèyàn èmi náà bàbá ni mí o bàbá ni mí a ti wà lẹ́nu iṣẹ́ olùkọ́ni ó ti ń lọ sọ́gbọ̀n ọdún o ìṣàdínlábẹ́ ojú ò ń ṣe ọmọ ló. teacher is a teacher. I'm a teacher. I've been a head of school. I have been teaching teachers. I'm a consultant to teachers and so to schools. And like the thing is this wípé ọmọ máa ń sọ fáwọn èèyàn pé kí lọmọ yẹn gan okay ọmọ kí lọmọ yẹn fẹ́ràn jù tó ń dì mọ́wọ́ tí ò jẹ́ kó lè ṣe nǹkan tí ẹni kò ṣe. tẹ́ ẹ bá mọ nǹkan tó ọmọ yín fẹ́ràn jù gidigidigidi ẹ ti ní ọ̀nà láti lè tún kọ́. ìwọ ọmọ yìí àwọn nǹkan tí mo fẹ́ kó o ṣe yìí tó o bá ṣe nìkan ni wàá lè ṣe nǹkan tí o fẹ́ràn yìí. àwọn nǹkan tó ń ṣe yìí tó o bá sì ń ṣe tí mi ò ṣe fẹ́ nǹkan tó o fẹ́ràn yìí mi ní fún ẹ o. You know, I mentioned that it's something that he's saying yesterday. Elite consensus dialogue. Dialogue with your child. Yes. See your child as your friend, your equal. Yes. It's very important because any small thing that child sees outside that is strange to him, he will come back to you and say, mommy, mo rí kíní kan o. Nǹkan báyìí báwo ló ṣe rí ṣé bó ṣe yẹ kó rí nìyẹn. I had an experience of such that while I was very little, secondary school, I think GSS1. As at that time, my friends were telling me, you are still a virgin. You are still a virgin. By the time you grow up, you won't be able to have a child. And I was scared to go home and tell my mom. I had to you guys were not on that. I had to discuss with my teacher. And she said, don't mind them. Don't mind them. You can imagine that kind of parent that I can't because your teacher was accessible. Your teacher gave you that kind of, opportunity. Exactly. Parents did not give you. So parents would come. They would be my sunkún lórí bó ṣe ń tọ́ ọmọ yìí. I am telling you the truth. Bàbá mi le. Àwọn nǹkan tèmi ṣe gẹ́gẹ́ bí ọmọ ní school nítorí òun síbẹ̀ bàbá mi ò mọ̀ wọ́n máa ti èmi síwájú láti lọ kọ́ọ̀sì ìjà láàrin schools ni adé fàjọgbọ́n tó pọ̀ àwọn tó máa gún ọ̀bẹ gún wẹ̀rẹ̀ wà ń bẹ̀ máa dẹ̀ délé mo dẹ̀ ṣe bí mo dẹ̀ ti di ọmọ ẹ̀ tí kò gbọdọ̀ dùn nǹkan tí wọ́n fẹ́ nìyẹn nǹkan tó fẹ́ nìyẹn nínú ìfẹ́ ló ṣe ń ṣe nǹkan tó ṣe bọ̀ inú àìmọ̀ ni àìmọ̀ àdẹ̀ lè blame wọn torí àwọn tó ń raise àwọn bàbá wa náà àwọn tó ń le náà ni wọ́n. mi ìfẹ́ ká dìre lọ mo ní ọ̀nà wo ló péye ẹ ti sọ pé ká jọ̀rẹ́ ọmọ wa ẹ ti sọ pé ká máa pè wọ́n kájọ máa sọ̀rọ̀ pọ̀. yes nǹkan tó bá dẹ̀ jẹ́ pé ó di tó jẹ ọmọ yìí tó jẹ́ tó mú tó jẹ́ kúdù fún ẹ lè gbà fúngbà díẹ̀ lọ́wọ́ ẹ̀ kó lè bá a ṣe nǹkan tí
ẹ fẹ́ kó ṣe yẹn tó bá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹ̀ dá nǹkan yẹn ọ̀nà padà táwọn aláwọ̀ funfun máa ń gbà ṣe pẹ̀lú ọmọ wọn nìyẹn. bẹ́ẹ̀ ni ǹjẹ́ ó possible ọmọ yín for example ṣe ẹ lọ́jọ́ kan ṣe ní nǹkan tẹ́jọ́ agree nínú ilé gẹ́gẹ́ bí òfin tó gbélé yín dúró àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tẹ́ láti ṣe kí ni culture family yín rules and regulations within the family. teacher tó wà ní school njó onírú yẹn pẹ̀lú àwọn ọmọ tẹ́jọ́ agree lé lórí pé báyìí la ṣe class wa ṣe máa rí tá a dẹ̀ gbọ́dọ̀ kọjá ẹ̀ tábà kọjá ẹ̀ báyìí ló máa ṣẹlẹ̀ tábà kọjá ẹ̀ báyìí ló ìwọ tó bá ṣe dáadáa ǹjẹ́ àti ẹ̀ máa ń gbé oríyìn fáwọn ọmọ ńgbà tó bá ṣe rere ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọwọ́ nǹkan tó burú tó ṣe tó burú la máa ń rí tàdé máa pariwo lé lórí táwọn bá ṣe ń tó dáa tá a bá gbé oríyìn fún tábà sọ bá ṣe yìn ẹ́ lórí eléyìí a máa yìn ẹ́ náà tó bá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ lórí eléyìí ọmọ yẹn á fẹ́. a ní ìwúrí a ní ara àyà gágá láti ṣe nǹkan yẹn. ṣùgbọ́n ṣàṣà ní òbí tó ń rí ọmọ nígbà tó ṣe dáadáa tó dẹ̀ gbé oríyìn fún. sọ̀rọ̀ mi yé yín o kò sẹ́ni tó yìn tí ò ní fẹ́ kán tún yin òun o. bẹ́ẹ̀ni. bọ́ ìdá ń ṣe jù ni pé ó ṣe lé òkè ọmọ gbé kọ́ọ̀pù láti gbogbo àwo fọlọ́wọ́ wa rí kọ́ọ̀pù fọlọ́wọ́ wa rí. bẹ́ẹ̀ni. kẹ́ka kọ́ọ̀bù wo pé ṣé ò tí ì fẹsẹ̀ gùn àbárà àti ìyàlọ́kọ́ máa bá ẹ ìbéèrè ni pé ǹjọ́ ọmọ yẹn gangan mọ̀ fẹ́ fọ́ nǹkan tó fọ́ yẹn. ǹjọ́ ọmọ yẹn lè mọ̀ fẹ́ fọ́ nǹkan tó fọ́ ǹjẹ́ kò yẹ ká kọ́ bí báyẹn kọ́ ló ṣe yẹ kó gbé. No, they don't want that anymore. They want that child to behave like an adult. As little as they are, parents want them to start thinking like an adult. You see, you should know this thing is wrong. Now you are catching on, but we have time constraints. Ọ̀gbẹ́ni Akin Benjamin, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo rí wípé you are so passionate about this issue. Ló jẹ́ kí n sọ wípé ẹ máa wá sọ lórí ètò ìtorí lórí ètò Wazobia Plus àwa máa ń kọ́ àwọn èèyàn ní ọgbọ́n àwa ń bí láti jọ dámọ̀ràn kádẹjọ́ gbèrò pọ̀ báwo ni ìgbésí ayé tiwa àti tàwọn ọmọ wa àtàgbègbè wa pàápàá ṣe máa dátì lọ síwájú tó lálàáfíà máa wà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ bá wa pé lénìí nínú tight schedule yín àmọ́ mo fẹ́ ká fi lè ṣe ìtọ́wò lámọ dídùn ọbẹ̀ ẹ̀yin èèyàn wá nílé òun lẹ̀ ń gbọ́ òbí ni Ọ̀gbẹ́ni Akin Benjamin òbí làwọn tá a jókòó yìí ẹ̀yin tẹ́ ń wò wálé náà tẹ́ ẹ jóbi ẹgbọ́n tí wọ́n sọ ẹ fọmọ yín ṣe ọ̀rẹ́ yín gbogbo ìgbà kọ́ ní pò ìgbájú ìgbámú tí kẹ́ríkẹ́rí bá bọ̀ òde èyí tá a ṣe lénìí àpè ní ìtọ́wò tá a mọ dídùn ọbẹ̀ series 1 series 2 ẹ̀ ó ń bọ̀ torí pé tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ Mr. Akin Benjamin mi ti mọ̀ pé tèmi bá pè wọ́n á jẹ wa ní ọjọ́ mi ọjọ́ rí tí kò pẹ́ rárá ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé ètò ń tẹ̀síwájú ẹ máa bá wa kálọ. Hausa àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Hausa àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus àsìkò tá a wà yìí ní ìsìn èmi á máa sọ lórí ètò àwa obìnrin àwa là ní ayé èmi máa ń sọ obìnrin ló mú lérò ìbáwí tí wọ́n ń sọ ọ̀rọ̀ tá a sọ parí nísìn àwa obìnrin ló bá wí jù torí tá a bá sọ fún ọkọ wa ńlé pé wà ó má jẹ́ ká lu ọmọ yìí pa ó máa gbọ́rọ̀ sí wa lẹ́nu àmọ́ tá a bá jọ ìyẹn tá a bá sọ pé irọ́ o àfikókú àfikóyè àwọn ọ̀jù wọn hàn ni ṣùgbọ́n abala tá a wá wà yìí nísìn àlejò tí mo nílé agodo báyìí àwọn kan wà ń kóra wọn jọ báyìí obìnrin ni gbogbo wọn kì í ṣọ̀rọ̀ lágídí gbà ó wọ́n wá wò pé nínú ọ̀rọ̀ òṣèlú ìfàsẹ́yìn ti pọ̀jù fún àwa obìnrin wọ́n bá wá ṣe àgbékalẹ̀ àjọ kan tí a mọ̀ sí Evolving Women in Politics àlejò mi lẹ́ni wá jẹ́ Lagos State Coordinator wọn HAJIA AISHA GBAJABIAMILA ẹ káàbọ̀ sórí ètò Wazobia Plus. You're welcome. Manage to speak the Yoruba and English together. Okay, ma. Ẹ káàbọ̀ sórí ètò Wazobia Plus. Ẹ má jẹ́ ká àti ẹ̀rìn jìnnà. Kí ni Evolving Women in Politics? Kí ni ìdí tí wọ́n ṣe ṣàgbékalẹ̀? Why was it established? Okay, ṣé o dúpẹ́. You're welcome.
Evolving Women in Politics is an organization tó jẹ́ pé àwa obìnrin a kóra wa jọ papọ̀ láti lè get ara wa involved into the new ways of running politics in Nigeria. Okay. For so many years, I rí wípé, the same thing ló ń ṣẹlẹ̀ over and over and over again. A dẹ̀ rí wípé gbogbo àwọn òfin policies tí wọ́n ń ṣe kò really suit àwọn obìnrin, kò favour obìnrin, kò favour àwọn ọmọ wa. At the end of the day, ó ń push àwọn ọmọ yẹn kó máa lọ máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Àwọn youth ń pariwo síta fún wa, wọ́n ti wá bá olórí wa HAJIA Fatima Bello, wọ́n ti wá bá vice president wa HAJIA Rali Abdulsalam. So wọ́n pariwo fún secretary náà ní kí òrìṣàrà yìí gbogbo ẹ̀ àti treasurer wa Mọ́lúrí Irinlẹ̀. Wọ́n dẹ̀ ń sọ ní gbogbo ọ̀nà because a lot of àwọn obìnrin nínú organization wa wọ́n ní NGOs tó jẹ́ pé wọ́n fi ń help àwọn youths. So àwọn ọmọ yẹn ń pariwo síta. Àwọn míì tó bá ń ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe wọ́n nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ni. We have àwọn ọmọ tó jẹ́ pé graduates wọn ò ríṣẹ́. Wọ́n end up láti máa participate nínú gbogbo oríṣiríṣi nǹkan tí ò yẹ kó participate. And at the end of the day, for all these reasons ni àgbékalẹ̀ Evolving Women in Politics ṣe wá wáyé. Kò kí ń ṣe yẹn nìkan mà. Part of the objectives, aim and objectives wa náà òun ni wípé a rí wípé the equality representation of obìnrin nínú governance ní ìlú yìí is not balanced at all. At all. So èmi gan agree kò balance. Tẹ́bá wò mà, there's 2 chambers nínú the lower and the upper chamber. So people are the separation is so much. Ó dẹ̀ ń dá wàhálà sílẹ̀. So nínú governance at the moment, House of Senate, out of 109 senators, there's only 7 women. And House of Representatives, there's only like 12 women out of 360. So, but the statistics balance, whereas statistics in ìlú as of 2020 also wípé the equality ratio of male to female is 1:1. 102 male approximately to like 100, which is like 1:1 is equal. So, but the equality representation of women in governance in Nigeria is not, it's not actually balanced. Now, so, let me ask another question. Evolving Women in Politics, tó ti wà established by, tó dẹ̀ jẹ́ pé obìnrin nìkan ló wà ńbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé àwa obìnrin torí èmi nítorí pé mo jẹ́ obìnrin kì í máa sọ àwọn obìnrin ìmọ̀ wa ò kì í jọ tó bá bẹ̀rẹ̀ dáadáa láti bẹ̀rẹ̀ báyìí somewhere along the line àwọn animosities envy oríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kí a jẹ́ ká gbà láyè á wọlé wa. Ṣé ìmọ̀ àwa obìnrin máa jọ láti jẹ́ kí àjọ yẹn kó gbèrú láti lè achieve aim tí wọ́n fi dá sílẹ̀? Kò sí ẹgbẹ́ tó gbé kalẹ̀ ní anywhere in the world tí ò kì í sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tóbìnrin bá wà tó bá jọ péjọ. Àmọ́ inú ẹgbẹ́ yìí àwa ń gbìmọ̀ pé kò ní sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn láàrin ara wa. We're working really hard to make sure wípé kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. We had an event lọ́jọ́ Sunday the 4th of July láti ṣe meet and greet fún Lagos chapter. And one of the big topics tó sọ níbẹ̀ òun ni wípé ká má jẹ́ kí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó wọ àárín wa wá. Our vice president talked about repairing each other's crown. Every woman you see, you have to try and repair the crown. Don't fold the crown. You repair it. The president talked about love, helping each other, and embracing each other. And the idea is wípé nínú organization wa ni wípé tí obìnrin kan bá ti jáde, that's part of our aims and objectives. Tóbìnrin kan bá ti jáde, àbọ̀ wọn appoint ẹ̀ fún position, àbọ̀ wà nínú kíní we all have to support her and vote for her. God bless you. Now, Evolving Women in Politics,
àwọn ṣàmùpáyé ti lùjára wọn ń sìn àwọn ṣé social media handles wà táwọn obìnrin tó ń wò wá nílé tí wọ́n lè fẹ́ join àti nọ́mbà tí wọ́n lè pè tó bá fẹ́ join àti tó bá jẹ́ address ibi tí wọ́n lè ti wá báwọn yẹn because ẹlòmíì ó ń wò báyìí ó dẹ̀ wọ́n láti darapọ̀ mọ́ àjọ yẹn gẹ́gẹ́ bí obìnrin so mo fẹ́ kẹ́ mention àwọn social media handles wọ̀nyẹn ó ṣe pàtàkì. Alright. So ẹni tó bá fẹ́ join wa wọ́n lè follow wa lórí Instagram handle wa which is Evolving Women in Politics. Evolving Women in Politics on Instagram. And then they can contact our secretary as well, Nikki Orisharaye, so tó bá fẹ́ join wọn, kó add wọn sórí WhatsApp group as well. So we have coordinators in different states because we're in 26 states as we speak, and we're in UK, we're in US, we have members in Italy, Dubai, Saudi Arabia and things. So, but they can contact the national secretary, Nikki Orisharaye, who can add them to the platform. They can also, yes, ma'am. I'll give you the number at the end of the program so that Elibawa. Does it require qualification? At the moment, every woman, as long as you're a woman, you are entitled to be an AWIP woman. Okay, good. Thank you. Yes, this is also a tip of the iceberg. Adúpẹ́ púpọ̀ pé ẹ ti wá. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn àjọ kan ti wà tá à ń pè ní Evolving Women in Politics. Mo dẹ̀ ní hope pé ẹ tún padà wá pẹ̀lú president àti secretary general tẹ̀ máa padà wá tá a máa rí lè jókòó tá a máa fàsìkò sí dáadáa tá a máa sọ̀rọ̀. Àjọ Aisha Gbajabiamila ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin èèyàn wálé especially ẹ̀yin obìnrin òun lẹ ti ń gbọ́ yìí wọ́n ní ká má jẹ́ ká kan yọ wá ní setting lọ́rọ̀ olóṣèlú tó bá ń gbé tó bá ti bá wọn gbé báyìí wọ́n máa gbé sẹ́kùlé ẹni Ọlọ́run ní jẹ́ kán gbé nǹkan tí ò dá sẹ́kùlé wa ẹ ṣe paramú wọ́n ní lórí Instagram Evolving Women in Politics tẹ́ bá ti lọ sórí Instagram tẹ́ bá ti tẹ Evolving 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 Women in Politics wọ́n wá máa tán máa ń padà bọ̀ wọ́n máa mú àti ààrẹ wọn president àti general secretary náà jọ máa padà wá sí orí ètò Wazobia Plus ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ ètò ń tẹ̀síwájú ẹ má bá wa ká lọ. Hausa àti Igbo ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. I am a testimony, Kodamida.